Hosea in the Bible. Yes. Hosea chapter 1 verse 2. Yes. That is àṣẹ ẹ̀gbọ́n mi sà. Ó dà pé mo ti ń pọ̀ sọ́dọ̀ yín. Hosea chapter 1 verse 2. Ó ní kí Olúwa sì wí fún Hosea pé lọ fẹ́ àgbèrè obìnrin kan fún ara rẹ àti àwọn ọmọ àgbèrè nítorí ilẹ̀ yìí ti ṣe àgbèrè gidigidi kúrò lẹ́yìn Olúwa. Ó sì lọ, ó sì fẹ́ Gómérì ọmọbìnrin Díblámù ẹni tí ó lóyún tí ó sì bí ọmọkùnrin kan fún un. Olúwa sì ní pé kó sọ orúkọ rẹ̀ Jésírẹ́lì. Ṣé ìfẹ́ tiẹ̀ ní láti fẹ́? Náà ṣé ìfẹ́ tiẹ̀ ní láti lọ kí àgbèrè? Àbí same question lájọ́ bèrè. So ẹ bá mi dáhùn bẹ̀rẹ̀ sà. ṣé Ṣé ìfẹ́ tiẹ̀ ló fi kí àgbèrè àbí Ọlọ́run ti ló sọ ló yàn tó lọ fẹ́ nìyẹn? praise the Lord. Hallelujah. bẹ́ẹ̀ jẹ́ kí n kọ́kọ́ béèrè ìbéèrè kan. Mi ìfẹ́ kẹ́ kúrò lórí ọ̀rọ̀ yẹn sà. bí ìlú kò bẹ̀ mo fẹ́ fi ìbéèrè dáhùn. Okay. Bóyá káwo báyìí rí pé àyẹ̀wò tá a ti sọ̀rọ̀ nípa ẹ̀. Orí sì báyìí bóyá tí mo bá lówó lọ́wọ́, people will start saying I am blessed. That what? Yes. People say so. I am blessed. Even madness of however The source come from, yes. I got the money. Mm-hmm. I get what I'm Yes, saying. yes. People will say I am blessed. If you have a good wife, people will say you are Yes, blessed. blessed. Isn't it? Yes. But that is confirmed already. And we now see, in most cases, when we are talking about destiny, sir, in most cases, gbogbo àná lájọ máa sọ́nà, lájọ máa sọ́pọ̀, a lè ní end point. No. Our God, as we are looking at him, you will never see him as Partial. as a partial God. Order. God is not partial. Are you getting what I'm saying? So- But you said it all by saying he does most things for his purpose. All, even all. I'm coming for his purpose. Yes. Are you getting what I'm saying? Even Including- all. Including myself. God bless you. Everybody. God bless you. And let us look at the life of Samson. We look at the life of Samson. God started with him well, and things has been going on well. He fulfilled as he thought within himself, which you were saying that we were talking about free will or no free will. Yes. Are you getting what I'm saying? But there are certain times in his life when he derailed. Yes. Are you getting what I'm saying? Surely. For him to derail, can we say it is God's purpose? Okay. Now, Come in, sir. now we understand the question. I'm coming, sir. Okay. For him to be derailed, can we say it is God's purpose? In the first place, for him to become the savior of Israel, was it his purpose? God bless you. It's not his purpose. It is not his purpose. That means destiny. But, Daddy, no, yes, so why is not his purpose? Daddy, if you get that one, sure. If it is not his purpose, Daddy, that no, is no, destiny. If I said, That is it, destiny. if I said destiny Okay. or no destiny, are you getting what I'm saying? No one appointed him. Daddy, no now. No, It's all very big. Ẹni pé ẹwí pé ìgbà tó di rè pé kì í ṣe fi Ọlọ́run He mo gbà. derailed. Mo gbà. Àbí? Wọ́n bèrè pé gẹ́gẹ́ bí olùgbàlà Ísírẹ́lì tá a ti sọ fún bàbá ẹ̀ pé Násìrì ọmọ ẹ̀ máa jẹ́ wọ́n máa ṣe gbá wọ́n máa ṣàwọ́ ẹ̀ máa gẹ̀rí ẹ̀ kó máa mọ kí n kan oúnjẹ rẹ̀ ìgbà kan rè. Ṣé destiny ni àbí kì í ṣe àbí free will ẹ̀? Ṣé òun ló yan ra ẹ̀? Owó yanra ẹ̀ o. So ó mi pé destiny àyànmọ́ ni. Ó mi pé a ti yàn án kóun ló máa Ṣé ṣe. o tó máa ṣe? Bíbélì sọ. Kódà, ẹ bá mi tẹ̀síwájú sà. Nítorí ẹni àfẹ́dí àwọn máa mú wá sí ìparí báyìí. Ìdí tí mo fẹ́ wá sí ìparí ní ìdí pé owó láìpọ̀ ara mi sà. No, sir. You have said it all. You made mention of something. Okay. When something happened to someone in life, we don't look at the other side of it. We look at the side that profits us most. Meanwhile, I don't want you to be proclaiming such a thing. The way your marital life, proclaiming it in this type of Wọ́n fi ṣe àpèjúwe. no, I knew. But he directed it to himself. Are you getting what I'm saying? Yes, I've not finished the question, sir. Everyone here knew that he is talking about himself. That's why I want to make example of myself. Why I'm saying this is You that can't say no, that. listen, sir. What is telling us that you are not profiting from the marriage? No. I'm not talking of marriage. No. You don't listen to me, sir. Your wife. I'm not talking of marriage. I didn't mention anything about marriage, sir. What I'm saying is to myself. Okay, sir. Do you realize that what is happening to me today and what will still happen to me? I've seen them in a dream. I don't think you get me, sir. Pé ohun tí ó ṣẹlẹ̀ sí mi, àwọn nǹkan tí mo ń là kọjá, bóyá mo máa bọ́ bí mi ní bọ́, mo ti rí lójú àlá sẹ́yìn, but nígbà tó wá ń ṣẹlẹ̀,
mo wá wọ́n rántí. mo ti lákìíní rí Èmi ò tí gbà now yẹn. mo wá try mo bọ̀ You sá. made mention something pertaining to wife, if I'm not mistaken. Okay. No, okay, maybe when we watch the program we will be able to When he, connect and see. when he was talking, you said, like you now you prayed when you want to get married. No, Are you getting what okay. I'm saying? Because Egbosa, I have a reason to go back. Okay, all right, what is the reason I and the have a point? reason. Babalola sọ̀rọ̀ mi ti yé yín. Yeah. Pẹ̀lú àwọn ìránṣẹ́ Ọlọ́run tẹ́ ẹ̀ rí lédi yẹn, tí bá sáwọn ìránṣẹ́ Ọlọ́run tó lówó lọ́wọ́ bí Adébóyè ló gbádùn ìyàwó. Àwọn Olúkọ̀yà ló gbádùn ìyàwó wọn. Orúkọ ẹ̀rọ sàásà. Olùránṣẹ́ Ọlọ́run tí ò lówó lọ́wọ́ tó gbádùn ìbáríta yẹn. Ẹ lọ wádìí sí dáadáa. Torí kò sí nǹkan tó kan obìnrin lórí wípé wọ́n sì ń bẹ̀rẹ̀ bí wọ́n bá gbé gbàdúrà ṣe gbogbo ẹ̀ tó bá ń jọ yín nínú àdúrà ju at least it was being buttressed financially. Ó bẹ̀rẹ̀ tí wọ́n bá. ẹ jẹ́ kí a ṣe báyìí sá torí àsìkò now ohun tẹ́mi ṣe sọ ni wípé mostly àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ sí mi lọ́wọ́lọ́wọ́ àti fi hàn mí lójú àlá sẹ́yìn so mo try láti counter ìgbà tẹ́mi wà lójú ayé I don't remember the dream again but mo try láti live my normal life but kò work the way I want but at the end of it tí nǹkan bá wá ṣẹlẹ̀ máa ń sọ pé àṣẹ bí mo ti lójú àlá pé nǹkan báyìí ló máa ṣẹlẹ̀ so ó wá jẹ́ pé most of things mi wá jẹ́ kó wá fún mi mọ́ torí pé mo ti rí tẹ́lẹ̀ already pé nǹkan báyìí máa ṣẹlẹ̀ so kí wá ni mo wá tún sàpà fún so mo la ṣe ń béèrè pé ṣé àyànmọ́ kọ́ ló ti yàn pé nǹkan báyìí máa ṣẹlẹ̀ sí mi ni lóṣù kí ló wá dé ta sí tí ò ti ṣẹlẹ̀. Ok, ẹ jẹ́ ká wò sá. Ẹ jẹ́ àwòrán ẹ̀. Ẹni tó kú ní tender age, àyàn bẹ́ẹ̀ ni kó máa kú. àyànmọ́ ló kọ́ tó kó máa kó àbí. Oníṣẹ́ àyàn bẹ́ẹ̀ ni kó máa kú. òun ló lè àwọn Ṣé àwọn ẹ gbọ́ sá? Anything according to you are talking about even nínú nílẹ̀ Yorùbá à ń kọ́ alákọsílẹ̀ ṣé bàbá kọsílẹ̀ lè lé ìbàdàn àbí ẹ̀kọ́ ni gbogbo àná alákọsílẹ̀ ṣùgbọ́n ṣé gbogbo nǹkan tá a kọ sílẹ̀ yìí olóńsẹ nínú gbogbo ayé àwọn ọmọ. yẹn la ṣe gbọ́dọ̀ pẹ̀lú wa lọ́mọ fún ṣọ́ṣọ́ nílẹ̀ kan náà. òun náà ò ní nǹkan tá a jọ sọ sọ̀rọ̀ mi ti yé tá a bá ń sọ̀rọ̀ ọ̀pọ̀ àyànmọ́ àjọ máa fi sọ́tọ̀ àjọ máa fi sósì ni because èmi ò gbàgbọ́ pé àyànmọ́ kan wà àwọn kan kàn ń decide. we is our own free will so back to you sir n tó sọ yẹn lẹ́ẹ̀kan náà wípé nípa ẹni tó kú ẹdẹ bèrè lọ́wọ́ ẹni tó kú àtẹ̀dá yìí ṣáyọ̀ ọmọ ẹ̀ wò pé bóyá àyànmọ́ ló ti kọ́kọ́ máa kú àtẹ̀dá yìí àbí àfọwọ́fà rẹ̀ ló pa. Straight to a question. ẹ ṣe kọ́ dáhùn. ṣé ní àyànmọ́ dúró ìbọ̀dí ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló lè tún àǹtàyànmọ́ ẹ sọ lẹ́ẹ̀kan nípa Samson wọ́n yìí jèrè o àyànmọ́ ẹni pé kó gba Ísírẹ́lì là àmọ́ ó tàṣà gẹ̀rẹ̀ kí ló ṣe ó ba lọ ṣáyànmọ́ yẹn ni so a ní láti tún gbé olùgbàlà míì dìde so àyànmọ́ dúró bọ̀ sá torí pé a fẹ́ gbólùgbàlà sí don't let us go into all that depth because of most of the people here. àgbọ̀dọ̀ fàpèjúwe ṣàpèjúwe kalẹ̀ mọ́ torí ayé ẹ̀dá ọ̀gbìn òkè wa ṣé ẹ rí sà láti wá ká bá bẹ̀rẹ̀ sí máa ti ọwọ́ bọnú Bíbélì sọ̀rọ̀ mi yé yín fúnra lára wa máa máa tún ta. ó dà ṣé ti lálàá ọjọ́ ọ̀la rí ẹ ti lálàá pé nǹkan báyìí fẹ́ ṣẹlẹ̀ lọ́la ó pọ̀ ó lálàá tó kù pọ̀ sá ó dá sí ta bá sọ pé alálàá ṣé kó tá a bá pè láyọ̀bọ̀ ó ní pé nǹkan tí ó di dandan ó ṣe gbọ́dọ̀ ṣe bíi Jésù bíi Jésù yes bíi Jésù pé mi sì pé àyànmọ́ wà pé mo bọ̀ sá pé ó di dandan ìdí ẹ̀ṣẹ̀ rẹ̀ tí tá a bá wá sọ pé àyànmọ́ wà mo sọ àyànmọ́ bí partial. Daddy, there's something we call permissive will of God. There's something we call permissive will of God. Àwọn kọ́kọ́ wà tẹ́ pé láwọn sáà kan mo fẹ́ wá one very good scenario. Láwọn sáà kan tó yẹ wípé Ọlọ́run máa gbàyàn láàyè àti ṣe permissive will. It is not actually the concrete will of God, but it's the permissive will. We allowed it. We allowed it. Okay, bí àjẹ́ kan bá dìde tó bá sọ pé òun fẹ́ takò ọmọ Ọlọ́run kan. Ọmọ Ọlọ́run yẹn dẹ̀ ń sùn kò yẹ kó lóun gbà láàyè àmọ́ nítorí pé àjẹ́ yẹn sometimes God will honour hard work and diligence. For you like Job if you honour ẹ̀dí àwọn ti Job yẹn. bí Ọlọ́run bá wọ́n pé eléyìí tó yẹ ká tiẹ̀ gbàlà nítòótọ́ àmọ̀ wípé ọmọ Ọlọ́run àmọ́ nítorí pé eléyìí sùn eléyìí ò lè sùn ó máa he will permit it Ọlọ́run tó wá permit ẹ̀ ó máa sọ̀nà bí ẹni tí bí ṣe máa ṣe kí ni that's why he said that he won't let you to be tempted beyond what you can take.
Daddy, tá bá wá sọ̀rọ̀. Ẹ má bínú, Daddy. Let me just Ó fẹ́ ká máa summarize. bẹ́ẹ̀ kẹ̀sí ọ̀sẹ̀ Torí tó àkókò yà tó torí àkókò tó ẹ jẹ́ ṣe báyìí. Ẹ jẹ́ ṣe báyìí. ó gbà bẹ́ẹ̀. Okay. In fact, you are right, rather. Ẹ ṣeun sir. But let us look at what happened to Samson. Okay. If it can be, he was permitted Yes. and he was one of the chosen, Yes. or it has been destined for him to deliver Israel. Are you getting what I'm Yes. saying? I don't think he's supposed to take his life. It's part of the permissive will of God. Ọ̀dà náà, Daddy, mo ṣàlàyé ẹ jẹ́ àfilẹ̀ ẹ̀jẹ̀. Okay. Ẹ jẹ́ àfilẹ̀ ẹ̀jẹ̀. Ẹ jẹ́ àfilẹ̀ ẹ̀jẹ̀. Last question. Torí ta bá fà á, àdìsó òbí. So, ẹ jẹ́ àfilẹ̀ ẹ̀jẹ̀ sà. Okay, so Now, wípé Revelation chapter 7 verse 4 sọ wípé 3 to 4 sọ wípé we have selected 144,000 people redeemed nínú ẹ̀yà ọmọ Israeli. That means when he's talking about àwọn tí a rà padà ní àrùn nígbà tó bá di pé lẹ́yìn tí gbogbo ìbá ṣẹlẹ̀ tán ó láwọn kan tá a rà padà nínú ẹ̀yà ọmọ Israeli they are 144,000. Now that means wọ́n tó ti lè sọ pé 144,000 kò lè lé kò lè dín ṣẹ́gbà bẹ́ẹ̀. ẹ bá tẹ ẹ gbọ́ sá. No, ẹ jẹ́ ẹ kọ́kọ́ bá wa. Ibi tí ẹ ti mi ò lè gba mi ò gbọ́dọ̀. Nígbà ọ̀rọ̀ tó sọ yẹn náà kò lè jẹ́ bẹ́ẹ̀. Kò rí bẹ́ẹ̀ rárá. But why tó wá kọ́ sí Ẹ bá 144,000? yóò dára fún yín 144,000. Yes, of course, accurate. Ṣé rí ẹ bá gbọ́ sá. Ẹ wo ṣé ẹ bí? We are not Muslim. Àwọn Muslim náà sọ pé àwọn ló làákàyè. Olùkọ́ ẹ̀ understand? But Christianity ó gbàgbọ́ nínú pé ohun tí ẹ̀mí bá sọ. Olùkọ́ ẹ̀ understand? Ṣé ní 144 tẹ́yìn rí yẹn as a figure? So pé ó lè jù bẹ́ẹ̀ lọ. Ó lè jù bẹ́ẹ̀ lọ kọ́. It is not it. Kí la kọ́ síbẹ̀ fún Daddy? Kí ló wá kọ́ síbẹ̀ fún? Oh Lord. Ó dà ẹja When we are talking about 144, ẹ gbọ́ sà, 144. Ṣé àwọn ẹgbẹ́ situation náà ń wà sà? Tó jẹ́ pé ẹni pé nínú ìjọ àwọn ìjọ ẹlẹ́mìí, wọ́n máa ń ṣèpàdé wá ní pé àwọn tó bá jẹ́ aríran, àwọn tó bá jẹ́ àyínlàlà, tó bá ti pẹ́ bí Ọlọ́run nílò ẹ̀ ní tòótọ́. At least control máa ń wà. The spirit of a prophet is subject to the prophet. Definitely. Tó jẹ́ wípé kò ní di nǹkan tí ó máa tú ìjọ ká Bẹ́ẹ̀ni. àbí tí ó da ìjọ rú. A ti sọ pé 144 sí sọ̀rọ̀ mi ti yé yìí. Èèyàn mélòó ló bẹ Nàìjíríà sà? No. Kò ṣe ní Nàìjíríà ò nínú ẹ̀yà àwọn ọmọ Israẹli ẹni tó sọ pé after the tribulation ó yún àwọn kan lọ́tọ̀ tábàkà bẹ̀yẹn dáadáa. Ó ní their number is 144,000. So that means kò sí wájú lè pọ̀ tó. Tabani kò ní ṣe àmì ó mi sọ pé a pe ẹ̀mí tó Ọlọ́run sọ lókè lékè. A pe lékè. Ó dà Pélékè. ó dà ó dà dáàdi ẹ ṣe báyìí. Ẹja ṣe báyìí. Fígọ̀lá ẹ bá Ẹ bá gbọ́ ṣe sà. báyìí kó lè papọ̀ náà ni Ẹ kó lè bá yà. gbọ́ sà. Kí la fi mọ̀ lọ́wọ́ báyìí? Fígọ̀lá sọ̀rọ̀ pa Ẹ ẹ̀. fígọ̀ Ṣé bí yẹn. fígọ̀lá sọ̀rọ̀ Ṣé ó lè yẹ àbí rọ ni? Kò lè dúró lórí fígọ̀ yẹn. Kò lè jẹ́ 144. Ṣé ẹ̀yin ò ní Ọ̀dà. síbẹ̀? Ó mi pè ní ọ̀rọ̀ olúwa oníṣẹ́. Ọ̀rọ̀ Nàìjíríà kan lè lé ọ̀rọ̀ gbogbo àgbáyé kò ní ẹ̀ka ìgbẹ́lẹ̀. Ó mi sọ pé ọ̀rọ̀ olúwa tó wà Ó wà mẹ́rin kó lè oníṣẹ́. ṣe. Ó dà. Ó ń ṣe pé kò ní ṣe. Báwo ló ṣe máa ń ṣe tó bá jẹ tó bá dín? Ẹ̀gbọ́n sà, tí mo bá ní pé ẹgbẹ̀rún kan ni mo fẹ́ rí. Are you getting what I'm saying? Pé ẹgbẹ̀rún kan ni mo fẹ́ rí. Ṣé ẹgbẹ̀rún kan this time around? Ṣé mo pé Ọlọ́run yàtọ̀ sí àwọn èèyàn? Ẹ má mú nípa ti èèyàn. Ẹ jẹ́ aṣọ ní Ọlọ́run bí asọ́gbẹ̀nà bí supremacy. Ṣé ó lè yẹ? Ṣọ́rọ̀ ẹ lè yẹ? Supremacy. Ṣọ́rọ̀ ẹ lè Ṣé bí yẹ? supremacy náà sọ̀rọ̀ pa? Bẹ́ẹ̀ sí ṣọ́rọ̀ ẹ lè yẹ. Who are we? We are also thank God. Ok, ẹ jẹ́ àwa ṣe We báyìí. should be able to sit down Ẹ jẹ́ and àfẹ́lẹ̀ parí ẹ̀. think. Ẹ jẹ́ àfẹ́lẹ̀ parí ẹ̀. Now, ó ní Antichrist ó ti sọ̀rọ̀ pa ẹ bá wa ẹ kàrísà. Ṣé kàrísà? Ṣé kárí pa ọ̀rọ̀ Antichrist? Sọ́wọ́ gbádùn òye. Ṣé ẹ ṣọ̀pọ̀ Antichrist Ṣé ẹ̀ máa wáyé? nínú Bíbélì ló wà? Bẹ́ẹ̀ni, ṣé Antichrist ẹ̀ máa wáyé? Antichrist Ẹ tó sọ ẹ̀ ṣe máa wáyé. ó ti wáyé. Ó ti farahàn. Ó ti farahàn. Ok, now, ṣé Antichrist wọ́n ti farahàn. ìjọba ẹgbẹ̀rún ọdún ṣe believe nínú ẹ̀? Mo believe ẹ̀. Ẹ gbàgbọ́ pé ó máa ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ni. But it is predestined pé ó máa ṣẹlẹ̀ kì í ṣe pé all decided. Okay. Dáàdì ti gbà fún ọ báyìí. Bùrọ̀ Michael ọ̀pẹ̀lẹ̀fọ́lọ̀ gẹ́gẹ́ bí àyànmọ́ àti predestined. Tó bá jẹ́ pé we are predestined. So kí ni part wa to ease our journey? So that To ease our journey, you must walk with God. That is it. Gbogbo ohun tí Ọlọ́run ti dá dáradára ni. Àmọ́ kí ìwọ fúnra ẹ̀ kó lè dá nínú dáradára Ọlọ́run. O gbọ́dọ̀ rìn kẹ̀gbẹ́ pẹ̀lú Ọlọ́run. That is why Jesus said that I go, but I will not leave you without the Father. I will send the comforter to you. If you miss that comforter, you are empty. So that means àyànmọ́ wà ó ti yàn. Àyànmọ́ dúró. But Àmọ́ lè tà sí àyànmọ́. Kó tó lè bọ́ Yes, ibi tí dáàdì ń sọ nìyẹn, free will tí dáàdì ń sọ nìyẹn. Free will ò lè sí láì sáyànmọ́. So
so nítorí What are you willing? ìwé òwe 16:7 yẹn Yes. ó ní bí wọ́n bá ń bá Ọlọ́run làjà òun á mú ọ̀tá rẹ̀ bá ẹ rẹ́ kọ́kọ́. You will be in the midst of your enemy and they'll harm you not. They can't. So what about ìwé Genesis tó sọ wípé ìmọ̀ àwọn èèyàn yìí ṣọ̀kan wọ́n fẹ́ kọ́lé dé Bábélì wọ́n fẹ́ kọ́lé dọ̀nù. Yes. Ó ní ìmọ̀ àwọn èèyàn ṣọ̀kan ṣùgbọ́n kò sóhun tá a lè ṣe I need that in the radio. àdàwọn lédè. So that means èèyàn ní free will láti lè You decide. have free will. But if that is why topic that one lady, that free intervention here is not in God's, is not in God's destiny for them. That is why God had to So scatter that them. means it won't Kò work. sí nínú ìfẹ́ Ọlọ́run. Everything tó wà láyé pátápátá ló wà nínú ìfẹ́ Ọlọ́run. He has created everything So that for means his pleasure. sábà máa lówó Ọlọ́run ti yàn kó máa Ọlọ́run ti lówó. yàn kó máa lówó. Ẹni tọ́lọ́run yàn pé ilé ọmọ ìyàwó mẹ́rin ló máa fẹ́. Ó máa fẹ́ mẹ́rin. àsìkò. Ó máa fẹ́ mẹ́rin. But we are Christian. Báwo la ṣe máa fẹ́ yẹ ká lè gbàgbọ́ náà ẹ̀kọ́? This is it. That's why I said that there is free will of God. Lẹ́yìn tí àyàn mọ̀ dúró, there is no law without a bylaw. And that's God for you. And that's why there is a dimension in God that is called mercy and undue favor. So even when it has been there's is àwọn ilé torí nǹkan ti ṣe gbogbo wọn máa kú ṣe. Bẹ́ẹ̀ nìkan bá dìde nínú wọn tó bá mọ Ọlọ́run tó bá ké pẹ̀lú Ọlọ́run tó tó àti òdodo àánú máa sọ̀rọ̀. Ẹni táyọ̀ mọ̀ sọ wípé ó máa níyàwó mẹ́rin márùn-ún láyé. Tó bá súnmọ́ Ọlọ́run. Ó lè yí Yes. padà. That's by the permissible of God through mercy. Ó lè yí. Yes, So that means that's the àyànmọ́ lè free will. yí gẹ́gẹ́ bí àwọn ṣe gbàgbọ́. A lè yí àyànmọ́ nìyẹn. What àyànmọ́ wà? Tó ṣe yí. And you can destroy your destiny Báwo la ṣe lè destroy them? by not working with God, Ok, èyí tí ó da. Yes. Èyí tí ò da. Yes. Báwo la ṣe lè túnṣe? by prayers. Ó dẹ̀ máa change. Ó máa change. So that means ọ̀rọ̀ jẹ́ ìwé Èmi àti dáàdi ibi kan náà là ń lọ. Ibi tá a kò tí ń bọ̀ yàtọ̀. ló bẹ́ẹ̀ ni. Dáàdi gbàgbọ́ wípé free will wà. Yes. Bẹ́ẹ̀ ni. But what Àwọn òun á gbàgbọ́ lórí àyànmọ́. àyànmọ́ gangan ló jẹ́ kí free will ní ìtumọ̀. Okay, ara yìí wá ń sìn kò sí ẹ̀mí inú ẹ̀. This body is a carcass. So- What makes your free will valuable is the spirit, is the concrete will of God upon your life. All right. That is why you have been given certain gifts. Okay. With that gift you are given is to tailor your life to God's destiny for you. So adúpẹ́ Ẹ̀ńtà fún lọ́wọ́. lẹ́bùn orin tó bá lọ ń ṣe bricklayer, ó ti sọ pé nù, ó ti sọ májẹ̀mú nù. That is it. So the destiny of God for you it has to do with all the blessedness of God in your life. So that means the beginning and end of life of man is his decide. Is designed. But for you to fulfill it, you must work with God. Else you destroy it. So That's that the means free will that is talking about. Either I like it or not. There's something God has written concerning you because you are a clay. The potter knows what he wants to do with the clay. So- Not the clay will decide that I'm a pot. No. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Fún gbogbo wa náà gbọ́n tá a ṣe náà láti pé ká lè kẹ́kọ̀ọ́ ni. So ó tún máa fún ọ̀pọ̀ wa ní ìyè wípé ohun tó ti ń ṣẹlẹ̀ sí mi tí mo lọ kọjá tí mo ti fẹ́ mú Ọlọ́run lékè yìí. So that means ohun tọ́lọ́run fẹ́ ló ń ṣẹlẹ̀ nínú ayé mi. Tá a bá wà ní ìbámu pẹ̀lú Ọlọ́run. Ọlọ́run. So ẹlòmíì lè jẹ kúrò ní Ọlọ́run kọ́lọ́run fún lẹ́gbàá o. Ọlọ́run máa fílẹ̀ fún ìfẹ́ àwọn ọ̀tá. Ìyẹn wà o. Kò ṣe plan Ọlọ́run náà. It's Ọlọ́run not God's plan, but it's in I God's got it. permissive will. When you disobey, you will be punished. So adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ìjà rí ẹnìkan sí méjì tó ní ìbéèrè ká tó fẹ́ máa lọ. Ní kíákíá torí àsìkò.